Dúró jayé Olúwakẹ́mi Dúródọlá ló ní kí n máa kọrin pé látinú oyún títí dọmọ ọwọ́ o. Ìgbà mo wà lọ́mọwọ́ àwọn ọ̀tá gbà wípé ikú ò pa mí. Ó ní mo rákòrò délé olódì àwọn tí ò fẹ́ ń wáyé rárá. Bàbá ó ṣọ́ mi oore rẹ̀ yìí ò làkàwé. Ó ní láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀ ó ṣọ́ mi ó ṣe o títí mo fi wá dàgbà lágbà o. Ó ní o ṣé Ọlọ́run ìwọ ló jẹ́ kéwà ayé fò mí dá. Ìyà tó jẹ mí ó jẹ́ kó jẹ mí gbé o bàbá ó ṣe. Ó ní àpọ̀mọ́ máa wẹ̀yìn olùṣègùn fún ni Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé mi ró ènìyàn ò lè ṣe yìí o àfiwọ́. Ó ní ó gbé mi sókè gogoro òṣùbà rẹ̀ rèé o bàbá. Èyí ni mo ṣe ṣírò fún títí ọgbọ́n orí mi ò gbé. Ó ní ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀ o. Ogójì ọdún lórílẹ̀ èpẹ̀ kì í ṣe kéré mi o. Dúró jayé Olúwakẹ́mi abá Ọ̀yọ́ abá ọdúpẹ́ fọ́lọ́run Elédùmarè ọba mi àjíkí ọba àjígẹ̀ ọba mi ọ̀rọ̀gọ̀jigọ̀ tó ń bá ní lálejò bá ní wáhun tó nílé máa jẹ. Ọba lánàá ọba lónìí ọba títí ayérayé àìnípẹ̀kun ni. Olúwakẹ́mi ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ló ti kú o. Ọ̀pọ̀ ló ti nù ọ̀pọ̀ ló ti filẹ̀ ṣaṣọbora. A ò fi ọ̀hún àfihàn ọgbórúkọ Olódùmarè ọba ga ni. Ogójì ọdún tó mú lónìí àsọ̀ ẹ sowó àsọ̀ ẹ sọlá àsọ̀ ẹ sayọ̀. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò wá nípa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Ṣíbí ilé rẹ̀ ò ní dín àwo ilé rẹ̀ ò ní fọ́ porogodo. Bó ti wù kó pẹ́ láyé tó. Olúwakẹ́mi mo ní kò sí bó ti wù kó pẹ́ láyé tó. Ò ní fọwọ́ rẹ̀ gbọ́mọ sí i. Ò ní mọ sáré ọmọ. Wàá gbó wàá tọ́ wàá fọwọ́ bọ̀ wá sí fèrèkì jòbí láṣẹ adáni wáyé. Lọ́lá ọkọ̀ ayé rẹ̀ ò ní kọ. Lọ́lá èjì ò ní jì sọ́fìn ayé. Lọ́lá ẹ̀ta ayé rẹ̀ ò ní ta. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà wàá tẹ̀lẹ̀ yí pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run ọba. Olúwakẹ́mi lé ọmọ wọn lábẹ́ òkúta o. Dákun máa dá lóní gọ́jọ̀gọ́jọ̀ ọdún rẹ̀ lóde. Òní tí ìṣọjọ́ ìbí rẹ̀ kò wá ní dọjọ́ ẹkún mọ́ lọ́wọ́. Àlékún owó àlékún ọrọ̀ àlékún ìbàlẹ̀ ọkàn nínú ọdún tuntun. Ìwọ tó ṣe 40 wàá ṣe 50 wàá ṣe 60 wàá ṣe 70 wàá ṣe dórí 180 láṣẹ Ọlọ́run ọba. Èrè gbogbo wá dilé Olúwakẹ́mi ọmọ dúró jayé mo lérè gbogbo dínú pálọ̀ bàbá rẹ̀ níbi tó ti gbé bí ọ. Mébì lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ lọ gbé bí ọ sí o. Kẹ́mi ibẹ̀ lọ gbé tán ọ dàgbà o. Ilẹ̀ òmìnira ó yá máyọ̀ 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 o lórí Olúmọ. Máyọ̀ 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 o lórí Olúmọ. Ẹ̀gbáké ibẹ̀ ní ìgbàgbọ́ ti ṣẹ̀wà. Kẹ́mi Ẹ̀gbáké ibẹ̀ ní ìgbàgbọ́ ti ṣẹ̀wà. Ọmọ Ẹ̀gbá ló ní Jésù o. Ẹ̀wẹ̀lẹ̀wẹ̀kú o ẹ̀wẹ̀lẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀ a ò ní péjú sunkún ara wa. Ẹ̀wẹ̀lẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ a ò ní péjú sunkún ara wa. Ẹ̀wẹ̀lẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ a ní mẹ́rin lẹ́gbà o. Ọ̀tọ̀ lẹ́gbà kejì gbẹ̀rú má jògbẹ̀kọ. Olúwakẹ́mi dúró jayé mẹ́rin lẹ́gbà. Ọ̀tọ̀ lẹ́gbà kejì gbẹ̀rú má jògbẹ̀kọ. Ẹ̀rú ní sí ni ẹ̀kọ́ kì í sí nìyàn. Ẹ̀gbá rẹ̀ gbàgùrà sóró ìwọ lọ máa fi pọ́npọ́ lọ́ta. Ẹ̀gbá lòwú òwú ajíbọ́sì òwú ajíṣebí ọba. Ó yá píre láre píre
láre ará òwú kì í ránró àwí mẹ́nu kúrò ní tòwú ọ̀yáyá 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 rí mọ̀mọ́ kò mọ̀ tí ká má rojú kòrò. Kẹ́mi dúró jayé bàbá rẹ ṣe púpọ̀ lọ́rọ̀ rẹ ìyá rẹ ṣe púpọ̀ lọ́rọ̀ rẹ ìwọ lọmọ lákèsí o. Ó yá òun la kọ́dá o òun la kọ́dá o bẹ́ẹ̀ dòwú kẹ́ bèrè wo Kẹ́mi òun la kọ́dá o òun la kọ́dá o bẹ́ẹ̀ dòwú kẹ́ bèrè wo. Ó yá àṣe ìṣètúnṣe àṣe ìṣètúnṣe Kẹ́mi àṣe ìṣètúnṣe àṣe ìṣètúnṣe ìwọ ti ṣòníná wàá tún ṣe mí sí àṣe ìṣètúnṣe dandan.